Àláǹkéré. Ládẹ́gàn ń wá ago aláàgò kiri ni. Téèyàn bá ń wá ago aláàgò, ẹni tọ̀hún ò ní ìjèrè tó bá tún jẹ́ ńkọ́. Ó ti gbàgbé pákó sí ilẹ̀ Ẹ̀dẹ́kúnlé ti dá dúró. Torí kò béèrè ibi tó lórí ti gbé hàn tí wọ́n ní. Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ. Lọ́lọ́run ọba fi gbé wa ga, lẹ fi ń bínú, lẹ fi ń pẹ̀gàn. Àláǹkéré. For example, irú ìjọ tí mo lọ play Ìjẹ̀bú yẹn, mi ìṣàmọ̀ sórí yorì. Alhaji Musiliu Ṣọlá. Wọ́n ti ń play live mi gémi tó dé. Àwọn òpè Ṣẹ̀fíù lè wà play ní Ìjẹ̀bú báyìí kó máa sọ fáwọn. Ókè bọ́rọ̀ ṣe rí yẹn. Ṣẹ̀fíù náà dé abá wọn. Nígbà tí máa dé náà ní kò lè jọ ọmọ jáńjálá yẹn. Wọ́n jọ ń dẹ̀gẹ̀ láàrin máníjà wọn pé àbí ó mọ rẹ́kọ̀dù tí wọ́n náà ń play yẹn pé ṣé Ṣẹ̀fíù kan ní Ṣẹ̀fíù kan wọ́n ṣe máníjà ní bọ̀bọ̀ yẹn bábá yìí ní kíní kan nìyà ó dà tó bá dé. So mo ti wá ń play lọ. Àwọn ti lọ bẹ̀rẹ̀ rí lọ́hùn. Mo ń play lọ bẹ́ẹ̀ yẹn nìkan yóò wá bá Alhaji Musiliu sórí yóò nìyẹn pé eléré tẹ̀ ń sọ lẹ́yìn kan yẹn ó ti bẹ̀rẹ̀ ogun àwọn oníṣẹ́fì wọn ní láíláí ó dẹ̀ bọ́rọ̀ ṣe rí yẹn ṣe máa ṣàgbére wọ́n yẹ break wọ́n ti paná eré ní ọ̀dọ̀ wọn nìyẹn. Musiliu Haruna Ìṣọ̀lá paná. wọ́n break wọ́n ṣá ń bọ̀ èmi dẹ̀ sì ń kọrin lọ wọ́n déwájú mi báyìí wọ́n dúró ṣì báyìí pé Ṣẹ̀fíù kan ní lóòótọ́ wọ́n náwó fún mi wọ́n ní ṣé màá ṣoore kan fáwọn àwọn ò stop mi tí àwọn tó wà níbi bá ti rí pé pati yóò wọ́n sọ sí mi létí mo ń kọrin lónìí tí bá ti rí pé pati yóò dà kí wọ́n bá wọn lórí stage àwọn ọlọ́run kí wọ́n kọrin bẹ̀. Gbọ́dọ̀ tí mo ti wo pati yẹn tí mo ti wo ẹ̀ tí mo ti wo pé àwọn ọ̀dà ìpè bí yóò fẹ́ sí ó ti ń do ní 20 naira 15 naira àwọn ó ti ń dọwọ́ sálẹ̀ jọlọ price. mo yà paná nìyẹn n bá débẹ̀ wọ́n dẹ̀ ọ̀pọ̀ ìgbé mi sórí ẹsẹ̀ ni orí ẹsẹ̀ wọn mo wà mú kọrin so ìyàlẹ́nu tún wá bá mi débi pé gbogbo owó tí mo wá pa tó wá ná fún mi báyẹn fúnra wọn náà bá mi ṣí owó yẹn wọ́n wá kó sínú àǹkàrà onínáwó yẹn ti dọ̀dọ̀ mi ìgbà tí wọ́n wá parí eré àwọn ọmọ ọ̀tá wa ti dúró níwọ̀n bo orin tí mo kọ yẹn pé wọ́n sọ pé Ṣẹ̀fíù ló wà ní wọ́n ti dúró pa àwọn máa ń dúró àwọn agún àwọn àṣà ọwọ́ jáwọn náà gbé mi sí mọ́tò afẹ́di agbede méjì Ṣàgámù kan tó padà lẹ́yìn mi. Ó ti ṣẹlẹ̀ sí Musiliu Haruna Ìṣọ̀lá lọ́rùn rí. Àláǹkéré. Nígbà tí èmi wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin, wọ́n wá ń ṣe Star Night Láríyá Night Club níjọ́ náà, mo wá lọ bẹ̀. Kò sí bí n ṣe fẹ́ gun orí stage lọ́dọ̀ bàbá wa King Sunny Adé. Alhaji Gani ẹ̀gbọ́n mi Ọlọ́run kó fọ̀run kẹ́ wọ́n ṣe rí mi nìyẹn Musiliu kí ló wá ṣe ó ní mo wá wo bàbá ni àwọn ló wá mú mi gun orí stage King Sunny Adé níjọ́ náà lọ́hùn. Ọ̀rọ̀ tí King Sunny Adé kọ́kọ́ máa sọ fún mi nígbà tó sọ pé Musiliu àbúrò mi tó ń kọrin ni mi ì ní gbàgbé láyé King Sunny Adé sọ fún mi pé Musiliu báyìí tí ilé owó kọ́kọ́ ṣiṣẹ́ tó bá ṣiṣẹ́ owó ló máa wá ẹ̀. Nígbà tó wá di bíi 4 o'clock ń dájí King Sunny Adé wá sọ pé ẹ jẹ́ ká pe Musiliu ọmọ Haruna Ìṣọ̀lá kó wá fèrè dá wà lára yá. Láìfù yẹn tà débi tó yẹ pé owó tí mo pa ń bẹ̀ níjọ́ náà King Sunny Adé gba owó yẹn lọ́wọ́ àwọn tó bá mi gbowó yẹn wọ́n tẹ̀lé mi wọnú mọ́tò wọ́n gbowó yẹn fún wọn ní máa lọ ìfẹ́ kò fẹ́ anybody lówó. Tó bá ń wo ètò Àláǹkéré yìí mo ti sọ fún ẹ pé ohun tó yàtọ̀ ló ń rí ń bí ẹ̀kọ́ tó ń kọ́ lára àwọn èèyàn ó ní í ṣe pẹ̀lú ayé tiẹ̀ náà ohun tí Musiliu Haruna Ìṣọ̀lá ṣe fáwọn Sunny ti ṣe fóun náà rí. Àláǹkéré. ọgbọ́n nínú ojú rí ó yẹ ẹ̀jẹ̀ jọ máa wò.